Alhamdulillah. Liranka lara male ti tanka lata male. E to jai pe kweti gbo. Kweti foju ikpanha kotolabi fun sharia. Abi to ba pinjo tun ra yen won ra bi shartil qata. Bi na ban sen ra ta ira won ge ko nbe won ma ko lo. Eleyi lo le to. Ama nkan ti o ti soju pipan to ba pe pipan ninu re ma pan ko ti soju gbigbo to ba pe gbigbo ninu re ma ngbo ko to kun ra male ke bi mango nisin ama pe jija no man je mango mango o ti tana o ti wa bere si ni so misi misi ori misi misi na lo wa wa eni kan wa lo fe ra male ko to ke ra male ko to ke ina ta male nítorí pé tẹ bá ta mọ́lẹ̀ tẹ ra mọ́lẹ̀ bí ayé haqqin yá àkúdó àhádókùn mọ́lẹ̀ àkíhì bí ghayril haqq ẹ̀tọ́ ò ní fún ọ ní àǹfààní láti jẹ́wọ́ ọmọ ìyá rẹ̀ lọ́nà tí ọ̀tọ̀ torí délé ẹjọ́ pọ́n ẹjẹ́ kó ti máa sojú pípọ́n ìgbà náà lẹ tó lé ta irú wọ́tá mi lọ́ntà yìí sọ yìí tó bá jẹ́ pé ó ti pọ́n ẹ lè tábà kò ì tí ì pọ́n àmọ́ apá kan nínú rẹ ti ń sojú pípọ́n a fi ṣe ìdájọ́ pé gbogbo ẹ náà ti wà nípò pé ti ń pọ́n ẹ lè ta àmọ́ tí ò bá ti pọ́n rárárárá òfin ṣẹ̀ríà sọ pé ẹ ta bí ṣàrùtẹ̀ lọ́tà ẹ ta pípọ́n kókó ń bẹ níìsín níìsín tó bá ti wá bàjẹ́ sọ à lè ta nígbà náà nígbà tó ti bàjẹ́ tó bá gbé tó bá ti bàjẹ́ èèyàn máa jẹ́ bẹ́ẹ̀ náà kò sí wàhálà mọ̀tà mọ́mọ̀ pé tó bá ti bàjẹ́ wọn ò lè jẹ́ bẹ́ẹ̀ ẹ̀tọ́ ò lọ fẹ́ fún yín lẹ́tọ̀ọ́ láti jẹ́wọ́ rẹ̀ lọ́nà àìtọ́. Now, hello.